ojóbi oko tó ọmọ ọ̀la. gbogbo ẹni wá mi délé tí ọba mi ló ní ilé Ẹniọla more o ọlọ́jọ́ fi òní níní ọlá Olúwaṣeun Àjọkẹ́ Adé ọmọ La Dii Pọ aya Solomoni ọba òkú ayẹyẹ oríkádùn ìwọ lọmọ Ìkòròdú ọ̀gá ìlú tí ọ̀sálàrù kan ọ̀gá gbogbo wọn Ìkòròdú ọmọ ẹlúgúnmẹdẹ ìwọ lọmọ oníṣu mẹ́fà méjì jíjẹ méjì títa méjì òkú lámúbọ̀rìṣà tí ó lé irúmọlẹ̀ tí ń fèlè jà ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí bí ogún bí ọgbọ̀n aya ń bẹ lọ́ọ̀dẹ bàbá tó bí ọlọ́mọ bí ọgbọ̀n bí ẹgbàá àgbèjì ọmọ ń bẹ ńlẹ́pìtìmù ọmọ akẹ́nigbó kẹrù ó bonígbó akẹ́lọ́nà kẹrù ó bọ̀dàn ọmọ Ìkòròdú oríwù awáyé má bàa ti ṣẹ́ wá ọmọ adáṣọ wọlé bí òyìnbó ìwọ la mojú kójú òjò ti gbìn mẹ́rin ti gbìn méjì ti èèyàn ọmọ sẹ́mọ̀ ń poríporí lẹ́yìn ẹsẹ̀ wọn ò mẹ́gùn wọgbó ìbára rí ìbá ló mẹ́gùn wọgbó rẹ́mọ ọmọ onígbò mọ̀dé ọmọ onígbò mọ̀wọ̀ ọmọ onígbò kan àjèjì wọn gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọgbó òrò yóò dẹni ẹbọra lé bàbá tó bí ọlọ́mọ ọmọ káfọ́ pa wá káfàjẹ̀ wá ẹjẹ́ àdọ́panu kádàjẹ̀nù kámú gèdègèdè ọwọ́ wa kọ̀dẹ́lẹ̀ iṣẹ́ rí. Ẹniọla níní ọlá Àjọkẹ́ Adé aya Solomoni gbẹ̀dẹ̀ nírọ̀ kòkó làgbàlá yóò rọ̀ ọ́ lọ́rùn kalẹ̀ ọmọ wẹ̀rẹ̀ ńlẹ̀ aládì àkànnàmọ́gbò yìí pọ̀ tó jẹ́ ọdún òní pọ̀ ọ̀jẹ̀ òní mọ̀ kóró láíláí ọdọọdún ságbórúwé ọdọọdún lẹ́wà ń wà o ọdọọdún lọ́mọ wà re òní kánjú kú òwá ní báwọn lọ́jà wàrà láyé tí ọ wá.